بسم الله الرحمن الرحيم صوت الاخيار دارو داوا كوميونيكيشنز ني اغبي كالي كان تا في بين سو نيسنس لام بيدو اغبا تي واسي تو دارا نينو اون كان تان غبي سي ني صوت الاخيار دارو داوا كوميونيكيشنز ني اسلاميك انهيريتانس تيچنز اند براكتسز بي اتي سين كوينو نيلانا تيسنس لام لاتي كوني اتي باني سامو لوري غايدانس اند كونسلينج ايتوني سونا اتي غباني نياك لوري ديلي الايو بروبرتي اند استيت مانجمنت ايباني موجو تو دوكيا ني بي لي الي اتي بي بي لو لاتي باني تا اتي لاتي باني را بروفيشنال ميديشن اسوسييت اوف انستيتوت اوف تشارتر ميديتورز اند كونسليتورز اوني مايجيلي لوري ni petu sawo pelu agbekale akojopo awon akosemose apetu sawo consultant on islamic funeral rites ele tun pesin won lori ba ti si kun ni lana tes islam book publications and lots more atun to ni sona lori ba ti tewe esin jade ati ibani samojuto re fun ekunrere alaye e pe khalifa kamil gaw sori ero ibani soro 08023032308 08023032308 sautul akhyar garu dawa communications ni pa ka se to sona fa won eyan oga ni yin jo asawmu li وأنا الذي أجسي به الصوم لي وأنا الذي أجسي به الصوم لي وأنا الذي أجسي به الصوم لي وأنا الذي أجسي به من كان يشك عزم داء ذنوبه فلياتي في رمضان باب طبيبه ويفوز من عرف الصيام بتيبه أوليس قال الله في ترغيبه الصوم لي وأنا الذي أجسي به الصوم لي وأنا الذي أجسي به يا صاحبي رمضان فوس بالمنى وتحققوا نيل السعادة والغنى وثقوا بوعد الله في الهدى أوليس هذا القول قول إلهنا الصوم لي وأنا الذي أجسي به الصوم لي وأنا الذي أجزي به من صامنا للفوز من رب العلا وبوجهه أدهى عليه مقبلا يا من يروم توسلا وتوسلا ثم رغبة في قول ربي قد علا الصوم لي وأنا الذي أجسي به الصوم لي وأنا الذي أجسي به وأتى بحسن القول فيه وصدقه يا فوز من للصوم قام بحقه ومن الجحيم نجا وفاز بعتقه والله قال عن الصيام لخلقه الصوم لي وأنا الذي أجسي به الصوم لي وأنا الذي أجسي به أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم بسم الله ما شاء الله لا يسوق الخير إلا الله بسم الله ما شاء الله لا يصرف السوء إلا الله بسم الله ما شاء الله لا يهتي بالحسنات إلا الله بسم الله ما شاء الله ما كان من نعمة فمن الله بسم الله ما شاء الله لا حول ولا قوة إلا بالله آمنت بالله واعتصمت بحبل الله وتحصنت بإذن الله وتوكلت على الله ولا حول ولا قوة إلا بالله بسم الله لخالق الأكبر وهو إرس مانع مما نخاف ونحصر لا قدرة المخلوق مع قدرة الخالق يلجمه بلجام قدرته وكان الله قويا عزيزا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم أما بعد فيا أيها المسلمون الكرام السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته
الحمد لله. وقال سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. صدق الله العظيم. الله أكبر. أنا أقف الله الحمد لله. رمضان ti da si meji ati bo si second part second last part ninu Ramadan na Olorun tu wa so wa lati bere le bi abade e to ku na Olorun ju ni wa lara amen Olorun sa ju bo si Olorun fun wa amen Olorun Nabi Muhammad sallallahu alaihi wasallam ba ta ri po fun Olorun ta to ro ki ati ke fa Nabi Muhammad sallallahu alaihi wasallam ase ku bo ra sallallahu Olorun ba fun ti awon ohun lori wa awon afa wa awon obi wa won tun wa jona wa jona ninu olorun sa ba ke won amen ba ge won awon ton be laye awon lori wa yi ati mo ton olorun ju da amen o lati ko olorun sa ba ke won amen afa gba se se ton jela debi olorun sa ba ke won wa mo ba wa lati gba ton wa jona ba ke won amen awon ke won ton wa jona ba ke won amen awon bi won ati awon yawo won ton wa jona olorun sa ba ke won amen ila nabi Muhammad sallallahu alaihi wasallam wa sheikh Muhammad la awwala tadagar kuna ba kan ba ge ba yin su ba ka awon bi won ba ka awon afa awon atawon mo tun tun wa je olorun amen olorun a se gbogbo le tawawi na awon ti won tu wa be laye ninu awon ti won be la awon bi wa atawon afa wa na ati botan olorun jo da bismillah inna atina bismillah inna atina ko so so le ba bi ko ta ba ni ka wo o po pupo epo eto aipo nikan na le fi gbo osu Ramadan fi salaye fa awon eyan o to be o tuju be lo tori a ko ton asan so ton o ni pataki ti be ni osu Ramadan bi Olorun fi sa awa muslimi to fi tawa lore tori pe ko se Olorun ba bo to ta awa muslimi inu ma je mu ko yin gba osu Ramadan na ni pe ko je muslimi ko si je to ni la kai ko je to ti balaga gbogbo àwọn eléyìí orí ńlá ní fún àwọn mùsùlùmí ọlọ́run kó mọ́sàbá ṣàlékún káàkiri fún ọ̀nẹ́gbà muhammad sallallahu alaihi wasallam akọkọ nú ẹ ayé àtàkà ni pé ṣáàrù ramadan lẹ́dí òun sí láfi ìlú qur'an. ṣáàrù ramadan lẹ́dí òun sí láfi ìlú qur'an. oṣù ramadan náà lọ́wọ́ bá sọ ìlú qur'an kalẹ̀ fún ọ̀nẹ́gbà muhammad sallallahu alaihi wasallam ó sọ kalẹ̀ láti sọmọ láti láwùl mahfuz sí láti bẹ́ẹ̀ tẹ̀lé ẹ̀zà sí sọ́mọ sí ọ̀dọ̀ sí sọ́mọ fún ànàbà muhammad sọ́sọ́dà lẹ́jọ́ pé ibẹ̀ ní ìjìnlẹ̀ tí wà mú wá ní díẹ̀ fún pírọ̀dì 23 years tí ọlọ́run fi mú alukurani wá sí ọ̀dọ̀ ànàbà muhammad sọ́lọ́lọ́wà alẹ́wọ̀sọ́lá eléyìí inú ramadan ni a sọ́kalẹ̀ lójijì ṣùgbọ́n mímọ jáde rẹ̀ sáyé díẹ̀ ìyẹn spread fún bíi 23 years ètò bọ́sínú àwẹ̀ ṣáàrù ramadan lẹ́dí òun sílá fi ìlùkùn hàn. ṣáàrù ramadan lẹ́dí òun sílá fi ìlùkùn ránù. ọlọ́run wá torí kankan sọ ìlùkùn ránù náà kalẹ̀ kó máa jẹ́ kí ni ọ̀dáńlínàṣì. ọlọ́run fẹ́ kó jẹ́ atọ́nà fún ọmọ ẹ̀dá ni nítorí pé ẹ̀dá ti wà nínú òkùnkùn tẹ́lẹ̀ kí ọlọ́run tó wá ní pé alukurani kó wá tàn mọ́lẹ̀ sáyé. ọ̀dà òlì náà sì. ẹ̀dá ọmọ náà tẹ́lẹ̀ alukurani ló dé ló wá fọ̀nà ọmọ ẹ̀dá ìtọ́lọ́run bá ti torí ẹ̀sọ́ náà nù ní kó máa jẹ́ ìtọ́sọ́nà fọ́mi èèyàn. wàá bá yìí náà tí ó mìnà lè wò dáa
والفرقان قسم جاء أقويا وبينات كما جاء عليه والفرقان أنا تواني على يده كوريرة تونيانونا لاني أنام أتيبة لش على يده كوريرة لونيانونا إملة أتيوكم أنا بع محمد صلى الله عليه وسلم أنا لا بفيله إنه نمشي رمضان بين رمضان شدي أقمل تو بجي تو بتو لو في جالس بيه إنه إنه نتو تو بي تنشي القرآن إنه سو كله باتو تو سو كله أو سو كله فني تو بي أنا بع محمد صلى الله عليه وسلم باتو في رمشة أو في رمضان ملاك تو بي ملاك جبريل بب تو بي تو بي تين بلال القرآن أنا داكم ما سوى ولا بيه نه وبين كوكوانا ونداكو مصا جاكوانا مصا جاكوانا نتي توبي امين لديو نتي شتي تي لديو نتي شتي دادا ولا نبغى محمد صلى الله عليه وسلم تو انا بغى محمد صلى الله عليه وسلم بيا وشدي ان بنى ويا توكوي ديا وي يدنو نفوى ودي نوكا ودي مصي في تينو تينو مصي وكما وي won fi tayo tayo won fi welcome away won si so gbogbo awon meje mu tin be ninu awe pe awon ri pa won pe ki gbogbo ore ti ramadan ko wa ko ba le je nti yo da le si odo titi won na be na ni won be ninu awon eyan to se pe ko value ramadan ba se ramadan nbo ironu ti ba ironu pe inu iwo tun wa leleyi inu kila won tun ko si awon ti mo fi bi panu awon oni le se ko se won awon awon kan nbe be amana go Muhammad sallallahu alaihi wasallam wa liman fariha bi dukhul ramadan eni to wa dunu pelu pe ramadan nbo pe ramadan nbo ha ramadan nbo in wa dunu nu edu olohun wa ke in wa pale mo jije mimu ati ti o tun fi se sara to fi toju awon to ku die ka to fun gbogbo ninu e ba wa dun to yo pe ramadan nbo to je pa kini ndonu o ni ramadan ni ha ese wa wa ninu mood pe ero we na in kukuru we ramadan to wole na ninu mi nlo si ramadan to leta wa na ni je ki mo dunu to je ki maye ola nabi so pe so la haram allah jasadahu ala niran iro ni be ero ara re olohun o se lewo fun ina ni je asko iro ni be oni wona sallallahu alaihi wasallam wa ni pe ara bi so pe إذا كان أول ليلة من رمضان إذا كان أول ليلة من رمضان يقول الله تعالى أنه أولو أقوكو إنه رمضان تبا تدي أولو هم واسوبا يكوي من ذا الذي يحبنا فنحبه تالينو تفرع والو كانو فرع تالين فوا كانو سي مجولو لفرع بباتي eyan to si obirin to mi na wa ni pe emi na ti gba laje ti e ta le to se wa olohun to fe fe wa ta lo fe nowo fe si wa ka wa no si mo gba ti ka si mo fe lese kese ka si mo fe lo be olohun won olohun mo bere be wa man zal ladhi yatlubuna fa natlubuhu ta le na ti wa wa ka wa no mo wa ta ni wa wa ta no mo wa ta la boja bi ba si ri wa o mi si wa ni a je ka wa no lo be wo ki se yen be tani wa wa olohun ka wa no si mo wa re ni be tani wa wa ka ma wa re ni be ana ba muhammad sallallahu alaihi wasallam o to ani olohun wa se yo wa se pe yamullah wa yamullah ta'ala likiram alkiram alkatibin olohun wa pa se fun awon malaika awon kiram alkatibin ti won muju to record awon eda en to se daada en to se peji àwọn tí rẹ́pọ̀ ní bẹ́lọ́ wọn tí wọ́n lò tí ẹ̀ tí wọ́n tẹ̀lé ẹ̀dá káàkiri ọlọ́run wa pa wọ́n láṣẹ fi ṣáà ramadan nínú oṣù ramadan bẹ àyẹ́tùbù láhùn asanat gbogbo àwọn tí wọ́n dunú pẹ̀lú pé kòránì àìpẹ́ àwẹ̀ oṣù ramadan wọlé tìnú wọn dùn àtàwọn tí wọ́n fẹ́ àwa ọlọ́run àtàwọn tí wọ́n ń wá àwa ọlọ́run ẹ̀yin kiram àwọn ẹ̀yin mọ̀láìkà alkiram alkatibi alikiram alkatibi ẹyin malaika yi ọlọrun wa pa wọn laṣẹ inú ṣe wọn pe bi ayẹtubu lahumul asanat
gbogbo awon ti won ni quality lara ti ni won dun ti won yo pere ramadan ni de ti won fe wa ti won wa wa e ma ko daada le fun won daada ni ma ko le fun won gbogbo daada ba ti se gbogbo do escape record ni wala yaktubu alayhim sayyiat gbogbo to ba ti se mistake to ba se ti o da e foju fu e ba so ko ko yen kale ko ma won record yi sallallahu alaihi wasallam wa yamhurrahu ta'ala alihum sunubahum limadiya ọlọrun tún wá ní pé kí ni àwọn ẹṣẹ wọn tí wọn ti ṣe sẹyìn kó tó di àsìkò ramadan yìí ṣé wọn ti fẹràn inú wọn ti lù pẹlú ramadan tó dé wọn sì tún ti ń fẹ àwa ọlọrun wọn sì ń wá àwa ọlọrun tọ nínú bó ti wá rí náà àwọn ẹṣẹ wọn tí wọn ti ṣe sẹyìn lù fún ramadan ẹ ṣàmójúkò bí ẹ má kọ kalẹ fún wọn mọ sallallahu alaihi wasallam oríire kan làwọn eléyìí náà nínú oṣù ramadan tó já sí pé bẹ́ẹ̀ dábà mọ lórí kò ní rojú nínú oṣù ramadan kò ní rojú kò ní fún mọ́pọ̀ kí ló ṣẹlẹ̀ yìí kí ló dé ìyẹwò tó wá bá wà yìí àwọn ọ̀tún ní ráàyè sí bó ṣe wọn mọ́ ó já sí pé àwọn ọkùnrin náà wọ́n dáàbò lásánà ọba ni bó ṣe wọ́n ni wọ́n ń ṣe nínú oṣù yìí nítorí pé wọn kọ nǹkan tọ́lọ́run bá fẹ́ ṣe kò kàn wọ́n tọ́lọ́run bá fẹ́ ṣe kó ṣe lẹ́ẹ̀mejì tiwọn sallallahu alaihi wasallam ali ibn abbas radiyallahu ta'ala anhu ibn abbas radiyallahu anhu umar ọmọ abbas ọlọrun kò bá yẹn sọ bẹẹ yìí kọlá sẹmítì rasulallah sallallahu alaihi wasallam ó ní mo gbọ tó yìí ṣe ọlọrun bàbá muhammad sallallahu alaihi wasallam yakul tó sọ báyìí pé láwo ta'alamu ummati ma fi ramadan latamannaw an takuna sanatu kulluha ramadan ipe tó bá jẹ pé àwọn ọjọ mi wọn mọ oríire tí ń bẹ nínú oṣù ramadan wọn bá mọ àwọn àǹfààní ńláńlá tí ń bẹ ńbẹ ni olówó rírà tí ń bẹ nínú àǹfààní tí ń bẹ láyé tọ́lọ́run bá fi sínú oṣù ramadan yàtọ̀ máa ń na o ibà máa bẹlẹ̀ mi wọn wọn bá máa rò kò bá sì mọ ohùn wọn ipe kí ni antẹkùnà sanàtò kò lò ha pé kí gbogbo ọdún pátá kọdún kó yípo láti muharram tó fi di sulhijja kí gbogbo rẹ kò máa jẹ ramadan gbogbo ọmọ jẹ ramadan lianel asanata fi i mojitama gbogbo tó bá jẹ dáadáa tí a bá ṣe ń bẹ wọn a mọ wá kójọ wà tán àtàmàkùbúlà gbogbo tí a bá fi tẹ̀lé tọ́lọ́run bá ń bẹ ọlọ́run mọ gbà á kò ní ìdápadà ọ̀dà wa mustajaba àdúrà tí a bá tó wá ṣe níbẹ̀ ọlọ́run tó mọ gbà yóò náà bákan náà ọlọ́run nídàánú ẹ̀dá láyà wọ̀sùnúba mọ́kfẹ́ra bákan náà làwọn ẹ̀ṣẹ̀ ọlọ́run mọ̀ ṣàforíjì ẹ̀ fún yẹn wàlẹ̀ jẹ́nẹ́ta mustaṣákọ dáhùn dẹ́bílẹ́lẹ́ àwọn náà oríṣìà nínú àlìjẹ́nà sallallahu alaihi wasallam gbogbo lè lára àwọn oore àti àǹfààní tí bẹ nínú oṣù ramadan náà nígbà àwọn ilẹ̀ bákan náà wọn nítorí ilé náà alábà muhammad sallallahu alaihi wasallam sọ pé alijannatu mushtaqatu ila arba alijanna àwọn ẹran mẹrin kan àwọn ni a pín alijanna yìí fún ila arba ati nafar àwọn mẹrin la máa pín la máa distribute alijanna yìí fún wọn àkọkọ taali alqur'an ẹtì máa ń ka alqur'an wàhálàfi sàn ẹtì bá máa ń ṣọ àwọn ẹ tí òfin sọkúsọ lẹyìn náà ni wàmọ́zìm jẹ́án wàmútìmù jẹ́án ẹni tí ń bá máa fún eléèbí ẹtẹ́bí ń pa tí wọ́n fún ní oúnjẹ ẹni tó tún wá tẹ̀lé náà ni àwọn tó ń ṣe lè fi ṣáàrù ramadan ọ̀rọ̀ náà ni wàsọ́ ìmí fi ṣáàrù ramadan àwọn tó bá tún gbàwé nínú oṣù ramadan gbogbo àwọn ẹ̀wọ̀n yìí ọlọ́run wọn bá sọ pé nígbà wọn sọ sílẹ̀ kó ní pé àwọn ènìyàn yìí ni àlìjánà ni yóò wà ní ṣíṣí fún wọn tó bá tẹ̀rí bẹ́ẹ̀ náà àwọn tá a jẹ́ mùsùlùmí kí ni iṣẹ́ títí wá gan tó yẹ ká máa ṣe nínú ramadan àbí ká kàn gbà wẹ̀ láàá lóru ká ti jẹ sàrí lóru ká sì fi gbogbo ọ̀sán ta lúdò ká sùn ká ṣe bó ṣe wọ̀ tó bá wá di ní ìrọ̀lẹ́ ká tún ṣínú bọ̀bì náà ká jẹ oríṣi ohun tó wà ǹjẹ́ lójúṣe tó yẹ ká ṣe níbẹ̀ tó yẹ ká ṣe ojúṣe pọ̀ tó yẹ ká ṣe níyẹn tá a bá farabalẹ̀ tá a gbọ́
lenu awon afa to salaye fun wa ta na wa soju kokoro pe gbo awon kini emi na fe ninu awon oriri tin be nu osu ramadan yi ajo ka le tele gbo awon kan ti o wa nbe fun wa pe ka se ni ojomo olorun pe aya ma shara aya ma shara sawami wa afatikum lil bushra eyi tan gbawe gbo ijo eyi tan gbawe السلام عليكم ورحمة الله وبركاته. تعلموا الفرائض وعلموها الناس. النبي لصف ويكوه اكواني باي ما باتي كبيقون كيسي توفي كوانويا يلومو باباوا فضيلة الشيخ محمد كامل محمد الأول قارو بي ويكو لكو كان جادة تيكو يكولي ردي Essential Manual on Islamic Law of Inheritance اتوكا باتاكي نيكو وغو بيبين للا ناس اسلام لابيكو سويدو ساوتو الأخياري قارو داوا كوميونيكيشن تموكالي سي نمبر وان شيخ الأول
Wall Garu Christian o sere orudu ifo local government Ogun state lati wa se alagbata iwe na tabi e fe pe papa wa lati wa ba yin moju togun yin ni la nurse Islam ko ma ba dogun e pe won sori ero ibanisoro yi 08023023808 08023023808 email kamilgaru@yahoo.com olohun o fe ko gun odogun lo vivi qur'ani ba wa pe e je ka to awon afa ti won ni mimo nipa e lo